In his broadcast to Nigerians earlier today, August 4, 2024, President Bola Ahmed Tinubu, a pathological liar, said that he removed fuel subsidy against smugglers and rent seekers. I don't know what he meant by rent seekers, but it means that Nigeria cannot be protected against smugglers and rent seekers except by denying Nigerians of the benefits of their God-given petroleum. Tinubu said nothing about what he meant by fuel subsidy except that he removed it because of smugglers and rent seekers. He accused past governments of mismanaging Nigeria's oil wealth. He said nothing about his own Hajj subsidy and fraudulent palliative schemes. He did not mention the jumbo pay to the legislators to silence them and the expensive lifestyle of himself and his deputy. He did not mention that many investors have relocated from Nigeria because of his own economic policies. Is Tinubu redeemable? Can he be born again? Is begging for answer. Àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú. Àṣírí bàbá Tinubu ti tú. Yes. Ṣé mo pé lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n bọ́ síta tó ń give speech nítorí kán má ṣe protest. Ṣé mo pé bàbá Tinubu sọ wípé àwọn ti gọ́fmẹ̀ntì wọn ìjọba wọn ó ti disburse 570 billion naira fún gbogbo 36 state governor pátápátá láti share láàrin àwa citizen aráàlú fún hardship tó ń lọ. Àṣẹrọ ni irọ́ burúkú ni ẹ wá gbọ́ wọ́n ti fún Governor Makinde ní fòkúfún bàbá ti bọ́ síta ó ti fọ̀fọ̀kúfọ̀ wàhálà ti ṣẹlẹ̀ rògbòdìyàn là ń bá kiri látàná láì ṣe rí mi o ẹ jẹ́ sáré gbẹ̀yìn débẹ̀. Ọ̀yọ́ State Governor, who is also the deputy chairman of the Nigeria Governors Forum, Seyi Makinde, has disagreed with President Bola Tinubu over the claim made during the nationwide broadcast on Sunday that the sum of 570 billion naira was released to the 36 states of the Federation. Hey, audio money tún ní bàbá Tinubu kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ti yín audio ni ẹ̀yin èèyàn ṣe rántí ìgbà tí wọ́n pa wọ́n lọ́wọ́ tí bàbá lọ́bẹ̀ Governor Akérédolú ọ̀run yín ire o ṣé mọ̀ pé bàbá pledge fún ṣé 20 billion náà tán lọ́nà fẹ́ fún wọn ti tomorrow wọn ọ̀rẹ́ jẹ́ wọn òrómìnira audio money ni bàbá máa ń gbélẹ̀ ní South West gbogbo ilẹ̀ Yorùbá tí Tinubu bá Ọ̀yọ́ governor denies Tinubu's claim of 570 billion support fund to the state. Hey, Governor Makinde made the counter-claim in a newsletter published on the state official website. Jesus Christ! So, irọ́ tún nìyẹn náà. Wọ́n rówó, kò máa ń ṣe yẹn nìkan. Kò máa ń ṣe ọ̀rọ̀ 570 billion naira nìkan. Ṣé mo wí pé bàbá náà wọ́n tún gbọ́ nípa 50 kg rice, bag of rice, tán ni wọ́n federal government tán náà fẹ́ máa tà ní 40,000 naira fún everybody. Federal government withdraw plan to sell rice at 40,000 naira to Nigerians. Wọ́n ní wọ́n ta mọ́. Wọ́n ti kó rice sílẹ̀. Àṣé nítorí ká ẹ má bàa ṣe protest ni. Bàbá Tinubu sì rotọ́ lọ́wọ́ mọ́ ti gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣé báwọn Yorùbá ló yà sí yín? Wọ́n padà bọ́ síta láti protest ẹ̀dẹ̀ wá kó rice ńlẹ̀. Àlẹ̀kùn mú yín lọ́wọ́. Àfi ìgbà tábò sí hàn yín lọ́ìmọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Èyí létí kẹ́ o. Oyo governor denies Tinubu's claim of 570 billion support fund to state. Bàbá Tinubu, ẹni liver, irọ́, kí ló mú yín ná? Àtijọ́ tẹ́ ti dórí ibi tẹ́ dé yẹn as a president, títí the very present moment tí mo ṣe fídíò yìí. Kò sí nǹkan ẹyọ kan tẹ́ sọ báyìí tó come, tó jẹ́ true. Irọ́ ni, wọ́n ti fi irọ́ ṣépè fún yín àti gbogbo àwọn boys yín. Oyo State Governor, who is also the deputy chairman of the Nigeria Governors Forum, Seyi Makinde, has disagreed with President Bola Tinubu over the claim made during the nationwide broadcast on Sunday that the sum of 570 billion was released to the 36 states of the Federation. Governor Makinde made the counter-claim in a newsletter published on the state official website on Thursday, Inyana, stating that the fund disbursed was not a direct allocation from the federal government. Okay? Contrary to the claim made by President Tinubu that the largest
was from the federal government. Governor Makinde explained that the money received by the state were actually the COVID-19 funds from the World Bank, where the federal government acted only as an intermediary between the international creditor and the 36 states. Governor Seyi Makinde of Oyo State, nǹkan tó ń jẹ́ kó yé wa ń sìn ní wípé bí bàbá Tinubu ṣe sọ speech yẹn, bẹ́ẹ̀ ni wípé àwọn ní government Nàìjíríà, ìjọba wọn òun ló gbé owó yẹn fún àwọn governors nítorí hardship tó wà lẹ̀ kán lè fi relieve àwọn citizen. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n nírọ́ ni o. Wọ́n ní bàbá Tinubu àtijọba wọn, wọ́n kàn stand as intermediary ní wípé okay o, onídúró mi ẹ ṣé o gẹ̀gẹ̀gẹ̀ láàrin àwọn àti World Bank. Ṣé wèrè lẹ́yìn World Bank gan ni? Nǹkan tí World Bank kó Nàìjíríà yìí ó lágbára o, tó fi jẹ́ wípé every now and then owó yíyá yìí ni kò dẹ̀ ṣé ìwọ gbọ́ lọ́jọ́ kan pé World Bank wọ́n yá Nàìjíríà, wọ́n yá federal àbí wọ́n yá state lówó, ṣé ẹgbẹ́ pé wọ́n san padà rí sí wọ́n dẹ̀ ń yá wọn sí. O wá jókòó kó ronú pé ó ní nǹkan gidi kan tó fi ń kó lọ. Àwọn ilé náà bà Nàìjíríà jẹ́. Ti ìdúró kí ni mo sọ? Àbọ̀ ti tà wá fún World Bank ni. Ṣé World Bank ló ń rúùlù wa ni? No. Tó bá tẹ̀ jẹ́ World Bank gan ló ń rúùlù wa, kò yẹ kó nira tó báyìí náà. Àbí? Ṣé oh Lord. Hey. The statement was apparently responding to an open letter addressed to him by a concerned citizen, demanding information on how the state government spent the supposed 570 billion. Ṣé mo wí pé àwọn kan kóra wọn bọ́ síta bóyá àwọn fìdípì ni àbí PDP ni máa pè ní fìdípì. Bóyá fìdípì ni àbí àwọn ọmọ APC náà ní kí bàbá Makinde kó bọ́ síta kó wá ṣàlàyé owó tí ìjọba gbé fún wọn. Àwọn fẹ́ mọ bí ó ṣe pín owó, bó ṣe ná owó. Òun ló mú sí Governor Makinde ló bá ní ṣe mí jẹ́jẹ́ kà mọ́ ru o. Ṣe mí jẹ́jẹ́ kà mọ́ ru o. Your Excellency, Ashagidigbi had written in the letter, Your Excellency, our dear Governor, I wish to humble request that you mandate your Commissioner for Information or any appropriate media office to, as a matter of urgent public importance, furnish the people of Oyo State the following information. Oh, àwọn Oyo State iná fógun mọ́ bàbá Makinde lọ́rùn wípé àwọn gbọ́ bàbá Tinubu ṣàsọ openly pé wọ́n gbowó fún yín. Wọ́n fẹ́ mọ̀ bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe pín owó yẹn, bẹ́ẹ̀ ṣe ṣí ẹ gbé iṣẹ́ yẹn fún Commissioner for Information yín kó mú gbogbo ẹ̀ jáde kan list ẹ̀ bí ẹ ṣe pín owó. Oh. What date did Oyo State take its own share of the money? Àwọn tó ń kọ lẹ́tà yẹn sí Makinde wọ́n ní ọjọ́ wo ni Governor Makinde of Oyo, ìjọ́ wo làwọn gba share títí wọn, déètì wo, how much was shared to our state, èló ni ó kan Oyo State. How did government share this money among the 33 local governments in our state? Báwo ni Governor Seyi Makinde ṣe pín share tiwọn sí gbogbo 33 local governments ní Oyo State? And how was the money distributed among our people? Àti wípé báwo ni Governor Makinde of Oyo State ṣe pín owó yẹn láàrin àwọn èèyàn wa? And who were the beneficiaries of these funds? Mo love Ṣàgídígbì àbí kí náà pé Àṣàgídígbì, mo love yín Ọlọ́run. Mọ̀tọ́lọ́fù yẹn dákú bẹ́ẹ̀ ni o. Ṣé ti rí àwọn tọ̀yọ́ ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹ̀yin Tondo, how market? Wọ́n ní ayédatiwa ní Ondo báyìí heavily made ni. Àwọn ọmọ Ondo State wọ́n ní heavily made lẹ́wà páyédatiwa ti sọ Ondo State di abroad. Wọ́n ní kò sí pínrín, kò sí yà kan. Owó wọnú àkáǹtì yẹn aláàtì ni. Oúnjẹ ó bọ̀kún oríṣiríṣi oúnjẹ náà ní ayédatiwa ń kó fún wọn lóńdó báyìí sìn. Ẹ̀yin Tọ̀ṣún ẹ sọ̀rọ̀ ni ẹ béèrè lọ́wọ́ bàbá oníjó bàbá Adélékè o. Ẹ̀yin tí Èkìtì Oyèbánjí àtìgbà tí bàbá yẹn ti débẹ̀ àti ẹ̀rẹ́jà romi ijó náà ṣà ń jó kiri ṣá ijó ni kan mú kùrùkẹ̀rẹ̀ ijó ni. Ẹ̀yin tèkìtì ẹ̀yin náà ò lè béèrè lọ́wọ́ gọ́fúnà yín àwọn tọ̀yọ́ mo lọ́ọ̀fù yín. Ṣé mi wà ní dọmọ Ọ̀yọ́ báyìí? Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará Ọ̀yọ́ ṣe máa adopt mi. Abẹ́tà kẹ́ adopt mi torí ó dẹ̀ pé mo fẹ́ like action títí yín. Action pọ̀. Ó dẹ̀ pé ọ̀dọ̀ tí yín yẹn mo máa fara mọ́. Mo fẹ́ dọmọ Ìbàdàn. Mo fẹ́ Ìbàdàn nìkan kọ́ ló wà lóye. Ọ̀yọ́ in general ó yá ẹ adopt mi. Wọ́n ní kí Governor Makinde of Oyo kó bọ́ síta èló gangan nínú owó tí bàbá Tinubu tó láwọn gbé fún yín. Èló ló kan Ọ̀yọ́ State kí Makinde kó bọ́ síta kó wá sọ. Iye àwọn èèyàn tó ti ṣe owó fún kí Governor Makinde bọ́ síta kó wá sọ.
iye local government tán ti disburse owó fún kó bọ́ síta kó wá sọ àwọn tó ti enjoy tán jẹ́ beneficiaries nínú owó yìí kí wọ́n list gbogbo àwa ń dúró Governor Makinde ẹ má jà wọ́ọ̀dì yín o ẹ dúró ó dẹ̀ pé gbà tí wọ́n ti fata tó tù sí ìdí bàbá Makinde òun ló ṣe ní pariwo síta ipe irọ́ ni àṣírí tú bàbá Tinubu ẹ̀ lè parọ́ kú. The citizen also wrote to ask if the government channeled the money towards the completion of ongoing capital projects when the state government take delivery of the 20 trucks of rice, and if the truck of rice had been delivered, including if the people of the state benefit from it. Bàbá Makinde wọ́n ní kí àwọn ọmọ Ọ̀yọ́ àmọ́ lọ́ọ̀fù yín mo ti dánmọ́ Ọ̀yọ́ ayé wọn lẹ́bi láti sìn lọ wọ́n ní 20 truck ṣe mọ̀ pé bàbá Tinubu náà sọ wípé 20 truck 20 tons of rice náà ń pín fún each state kí wọ́n pín fún gbogbo yín ẹ̀yọ́ àwọn ọmọ Ọ̀yọ́ ti wá ní kí bàbá Makinde bọ́ síta sìn ibo ni 20 truck of rice ibo lẹ gbé sí àwọn wo ló benefit from it ìgbà wo lẹ share afẹ́rí. Tí every other part of Yorùbá land bá lè máa ṣe nǹkan báyìí ṣé ẹ̀rọ epo máa help ẹ̀yin àtẹ̀mí ṣé ẹ mọ̀ wípé àwọn governor minister àti president gbogbo wọn àárín nǹkan ṣe ara tún ṣe díẹ̀ ṣe ṣẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀ instead tí gbogbo wa fi máa dákẹ́ tó fi jẹ́ pé gbogbo nǹkan ní Yorùbá máa ń ti ààbò síbọ̀ wọ́n á rí wọ́n ya yíjú sẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ Kwara ló máa ń sábà ṣe bẹ́ẹ̀ wọ́n á rí wọ́n. Your Excellency, our people deserve to know exactly what is happening to their money, the writer had requested. Hey, ba, I love you. I love you. Shaggy. However, Governor Makinde in the statement said, before I speak more on further actions we have taken to show our commitment to productivity and sustainability, let me respond to a long message I received earlier in the week from a concerned citizen. Oh yeah, down. The message was about a purported 570 billion naira hardship fund. Yes, Baba Tinubu sọ pọ́n ti pín fún gbogbo yín, given to the 36 states by the federal government. I was queried about what I used the money for. Yes, a fẹ́ mọ̀. Let me state categorically that this is yet another case of misrepresentation of facts. Ẹ kúkú pè ní this is another DJYK múlẹ̀ irọ́. The said funds were part of the World Bank assisted NG-KS project. The said fund owó yẹn were part ó jẹ́ lára owó tí World Bank tó fi assist program kan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pè ní NG-KS project, a program for resource intervention. Okay, the World Bank facilitated an intervention to help states in Nigeria with COVID-19 recoveries. Ẹ sì tún yìí gbowó COVID recovery ní Nigeria. Èwo nínú yín nílẹ̀ Yorùbá lẹ́lu wà nínú àwọn tó enjoy owó COVID láti World Bank even to this very moment. Àwọn ilé ti yá wèrè o. It was called Program for Resource because states had to use their money in advance to implement the program. Program wo lẹ ṣe? Ẹjọ́ ṣe rice lẹ pín fún wọn ní during the COVID ni. Lẹ́yìn tẹ́ ẹ lọ kó Indomie pamọ́. Tẹ́ ẹ kó rice pamọ́ tó bàjẹ́ àgbàdo gan ẹ kó pamọ́ níbi tẹ́ ẹ ya wèrè dé tẹ́ ẹ síúndé. After the World Bank verified the amount spent by the state, ẹjọ́ state wo ló náwó fún ẹ̀yin aráàlú ní ìgbà COVID tí World Bank wá padà ń rí wípé wọ́n disburse owó fún yín, wọ́n fún yín lóúnjẹ, wọ́n wá rí wípé okay wọ́n á dá owó yẹn padà, wọ́n á dẹ̀ tó fi kékeré lé lórí. Ìwọ tó bá èwo nínú yín ló enjoy ní Ọ̀yọ́ state nígbà COVID-19 tẹ́ gbowó lọ́wọ́ ọba Makinde tí Makinde fowó sínú àkáǹtì yín àtóúnjẹ. Ó yá jẹ́ ká pàdé níbi comment section. Gbogbo yín ò lè kúre. After the World Bank verified the amount spent by the state, it reimbursed the state through the platform provided at the federal level. So owó yẹn ni World Bank wọ́n wá dá owó yẹn padà fún yín through the federal level. Ni wọ́n fi dá owó yẹn padà fún yín. Bàbá Tinubu wá kúkú yí wípé àwọn Nigeria government ló ṣe, but World Bank nǹkan tí ẹ ń try láti sọ nìyẹn. Ẹ farabalẹ̀ yín tẹ́ bá mi gbọ́ fídíò yìí kí ọ̀rọ̀ mi kó lè yé yín o. Don't rush, má skip, má ṣe anything, farabalẹ̀ kó gbọ́ dáadáa. Nínú speech bàbá Tinubu wọ́n jẹ́ kó yé wa pé ìjọba wọn ti kó owó kalẹ̀, ṣùgbọ́n Makinde sọ wípé owó tí bàbá Tinubu ń claim pé ìjọba wọn ló kó kalẹ̀, wọ́n ní World Bank ló fún wọn. Owó yẹn ni wọ́n ti ná fún yín nígbà COVID-19 tó fi feed yín.
kébi má pa yín ó ní World Bank wá dá padà fún wọn through the level of through federal level. Bàbá Tinubu wá kúkú yí gbogbo ẹ̀ mọ́ra wọn pé àwọn ni ìjọba bàbá Tinubu òun sí sílẹ̀ World Bank ni o. Hey! The federal government did not give any state money. Bàbá Tinubu wọ́n fi ṣe ẹ̀yin mú owó lẹ̀ ìjọba yín òun sí sílẹ̀ ẹ̀yin dẹ̀ tún ní àyà ẹ tún ní chest ẹ dẹ̀ tún lajú báyìí ẹ dẹ̀ ń give speech irọ́ ẹ dẹ̀ lè sùn. Ẹ ṣọ́ pé wọ́n ti clone bàbá Tinubu. No, this is not normal. Ẹjọ́ èwo nu yín gan ló rúlu Nàìjíríà nínú bàbá Gbajabiamila àti Mọ̀mírẹ̀mí Tinubu. Ẹ̀yin méjì ilẹ̀ rúlu Nàìjíríà kò normal. The federal government did not give any state money. They were simply the conduit through which the reimbursements were made to states for money already spent, Makinde said. He further explained that the funding was contingent on what the state had already spent on COVID-19 program. So, owó tó ní Baba Makinde sì ṣe Makinde Ọ̀fọ̀yọ́ ní owó yìí sì ipe World Bank padà fún wọn nípa àwọn tí ná ní ìgbà COVID-19 fún ẹ̀yin citizen wọn. Ó ní World Bank padà wá dá padà fún wọn. He further explained that the funding was contingent on what the state had already spent on COVID-19 programs, meaning the World Bank was simply reimbursing what the state had used to address the pandemic crisis. Owó tó ti ná ní ìgbà COVID òun ni World Bank ṣẹ̀ṣẹ̀ realize nísìn náà wá dá padà fún wọn. Bọ̀ bàbá Tinubu wá yí wọ́n wá sọ di tiwọn wípé àwọn làwọn kówó yẹn lẹ̀. Iye. Ta ló máa làjà yìí o? Ẹni máa bá wa làjà yìí o. A ní sẹ́ǹsì tó dájú. He further clarified that the funding disbursed by the World Bank to the state was not a grant, but a loan that is expected to be paid back by each state. Irọ́ máa báyé gbogbo yín jẹ́. Àtijọ́ tó ti ń gbọ́ wípé Nigeria government, federal, state wọ́n yáwó ní World Bank àbí ní any place in the whole world. Ìjọ́ wo ló gbọ́ rí tó sọ pé wọ́n dá owó tán yá padà, wọ́n padà dá padà rí. Rádaràdà of the highest order, ẹ kó rí burúkú dànù. Governor Makinde said the Nigeria-KS loan, as it is dubbed, predates Tinubu's administration as the facilities were received in different batches. Out of the said amount, Makinde said Oyo State received 5.98 billion in the first instance and 822 million naira in the second instance as reimbursement, which was part of the investment of the state government. Under the program, it is important to note that the World Bank Fund is a loan to state, not a grant. So, state will need to repay this loan. Not all that NGKS, Nigeria KS, which we christened Oyo KS in our state, predates the present federal administration. Hey, go. So, in direct response to the message, the federal government did not give Oyo State any money. We have reimbursed fund 5.98 billion in the first instance and 822 million in the second instance. We invested in the 3 resort area. Recall that President Tinubu had in the broadcast announced the sum of 570 billion naira disbursed to the 36 states as a palliative measure to ameliorate the citizens' economic condition. For your information, gbogbo owó tí Bàbá Tinubu sọ nínú speech wọn, irọ́ ni o. Bàbá Tinubu ò release CC fún any state. As a matter of fact, rice gan tí wọ́n náà fẹ́ máa tà ní 50 kg rice, náà fẹ́ máa tà ní 40,000 naira. Wọ́n ti withdraw ẹ̀, wọ́n padà ta rice mọ́. Tinubu claimed that the state received this huge sum as a grant from the federal government. Ṣebí nǹkan tán sọ fún wa nìyẹn. Bẹ́ẹ̀ ni pé Bàbá Tinubu ló kówó yẹn fún wọn nínú ìjọba wọn láti lè fi relief àwọn aráàlú. Àṣírọ́ ni. He said also more than 570 billion has been released to the 36 states to explain livelihood support to their citizens, while 600,000 nano businesses have benefited from our nano grants. An additional 400,000 more nano business are expected to benefit. Okay, we're in gbogbo yín. Ṣó ti gbọ́?
kò sí nǹkankan, nothing. Are you still expecting anything from this government? Ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣe pé ṣẹ́yìn Yorùbá kọ́ lẹ sọ bẹ́ẹ̀. Wá jókòó kó rò kí ló dé tó jẹ́ pé látijọ́ tí bàbá Tinubu ti become president of Nigeria to date kò tí ì sí nǹkan ẹyọ kan tó sọ tó correct. The only one thing tí ìwà tèmi lè sọ wípé wọ́n sọ ó rí bẹ́ẹ̀, national anthem tó change. Lẹ́yìn national anthem tó change, àwọn Nigerians gan reject ẹ̀ torí gbogbo protest ibẹ̀ àríbi tá ti ń kọ Nigeria wíyéèdì arise okọ patriot là ń gbọ́ wọn gbà lọ́wọ́ bàbá. Lẹ́yìn national anthem tí bàbá torí fi reverse gé ó yá bá mi kọ síbi comment section, is there anything tí bàbá Tinubu ti sọ tó come to pass torí bẹ́ẹ̀ láti ìgbà tó ti jẹ president? Ẹ̀yin ọmọ Yorùbá, una dey see una life. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń fi ayé yín jìn lélẹ̀? Ṣé nǹkan tẹ́ ẹ̀ sacrifice life yín? Mo wá jókòó mo rò. My dear brother, my dear sister, you to me, nílẹ̀ Yorùbá, èyí tó bá lọ́pọlọ nínú yín, ṣé o ti rí wípé àwọn parents yín, àwọn gan ni eléni ní àmútọ̀run wá lé ayé yín tán bí yín lọ́mọ àtàwọn bàbá yín? Of course. Ẹ ti rí, wọ́n ní kẹ́ bọ́ síta kẹ́ fẹ̀hónú hàn. Ẹni wọ́n wá sọ fún yín, wọ́n ní kẹ́ má bọ́ ta, ebi dẹ̀ ń lọ yín ní fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àti bàbá àwọn yìí ló ìyẹ kan wá active kan lọ máa ṣiṣẹ́ kan máa tọ́jú yín. Ṣùgbọ́n ńgbà tí Nàìjíríà ti bàjẹ́, wọ́n wá gbé responsibility gbogbo ọmọ wọn gbé lé orí first born. Nítorí ẹ̀ lẹ ṣe rí àwọn ọmọ tán di rádaràda sí ìgboro. Àwọn bàbá àti ìyá wọ́n wá jókòó wọ́n kásẹ̀ rọ̀. Di ọjọ́ tí politician bá ti máa nídìí wọn tó bá ti gbé ìgbálẹ̀ lé wọn lọ́wọ́ àbí umbrella tó fún wọn láǹkàrá àti káàpù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn àwòrò kiri títì, wọ́n máa kọrin òfò. Má worry, very soon ebi 2020 kí la wà láìpẹ́ ẹ̀ tó rí wọn wá bẹ̀rẹ̀ sí ní wọ́gbòrò kiri. Ó dẹ̀ expect pé o fẹ́ ríṣẹ́ ò lè ríṣẹ́, parent ẹ̀ non support bad government tó máa jẹ́ kó ríṣẹ́. Kò sí ní ìgbà tí àwọn parents ẹ̀ báyìí ń jẹ́ kí àwọn Nigeria government tó ń support wọn lórí rádaràda tó ń sọ wípé torí ọmọ Yorùbá ni torí wọ́n fẹ́ ba èkú jẹ́ ni ẹni ọjọ́ tó bá ti fẹ́ sọ nǹkan tó ṣe nǹkan tó wà important tó fẹ́ béèrè òtítọ́ ọ̀rọ̀ lọ́wọ́ Tinubu. Ìjọ yẹn Tinubu máa mọ̀ wípé Lagos State is part of Yorùbá land. Ìjọ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé wọ́n fẹ́ wá gbógun ti Lagos State ní ẹ béèrè lọ́wọ́ wọn. Ṣé Lagos State gan rọrùn fọ́mọ Yorùbá? The same Lagos State tí bàbá Tinubu ti ta gbogbo ilẹ̀ àtàwọn boys wọn tó ta gbogbo property, ọmọ Yorùbá mélòó ló ń gbádùn ní Lagos State? Àwọn àlejò ló ń gbádùn bẹ́ẹ̀. Kí ni wèrè? Ó ga o. Ẹ̀yin kan dúró, ẹni kan fún Tinubu ní sùúrù. Sùúrù wo lẹ́ni ká tó fún lẹ́yìn ọdún kan? Ṣé bó ló mú Buhari wá tó ta Buhari fún wa? Buhari ò lójú 2 months tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ní dàrú ní Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ní sùúrù, wọ́n ní sùúrù. Ẹni nǹkan tó bá máa da ó máa kọ́kọ́ bàjẹ́. Àwọn ọmọ Nàìjíríà gbọ́ sí yín lẹ́nu. Ṣé bó lo 4 years? Ẹni 4 years ò tó láti repair Nàìjíríà. Títí ó lo second time ẹ̀. Ó pé ó lo 8 years. Now Tinubu tó mú Buhari wá sí wá dé, ó ní òun ní new hope. Èèyàn wá lo 1 year lẹ́yìn 8 years tí ẹni tó mú wá ti lò. 1 year yẹn gan nǹkan tó bàjẹ́ ó ti ju nǹkan tí ó bàjẹ́ lọ́ndà Buhari lọ ní 8 years. Torí ìgbà tí Buhari máa lọ sẹ́mọ̀ rẹ̀ náà ló fi dọ́là lẹ̀. Dollar is 1,640 something now. Now ẹ wá ní kan fún ní sùúrù. Sùúrù wo náà tó fẹ́ fún? Gbogbo sùúrù tó yẹ ká fún àti fún Buhari. Ẹ̀yin Yorùbá náà lẹ tún dìde tẹ́ ẹ̀ sọ pé àwa Yorùbá ló wà ń bẹ̀. Ọjọ́ ò lẹ fẹ́ ṣe lè dà. Ọ̀tá Nàìjíríà ní tọ́ba rẹ̀ ní sọ fún yín, èmi á sọ fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ sọ pé Yorùbá ló wà ń bẹ̀ ẹ filẹ̀ ẹ má protest. Ọ̀tá Nàìjíríà ní kì í ṣe pé mo ní kán máa jólè o, kò sẹ́ni tó support ní kán máa ba property jẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ sọ pé torí Yorùbá ló wà ń bẹ̀ kán máa protest. Ọ̀tá Nàìjíríà ní ẹ fẹ́ kí Nàìjíríà dá, ẹ fẹ́ kó dá. Gbogbo sùúrù tó yẹ ká fún àti fún Buhari, so ló mú Buhari wá. Ẹ má sọ pé kán fún Tinubu ní sùúrù mọ́. Tinubu ò ní nǹkan tó lè ṣe. Ẹ gbàgbé ó kàn máa ba Nàìjíríà jẹ́ sí ẹ̀yẹn má wòran. Ṣebí ẹ lọ wo fọ́mà fìdó mi ẹ̀rí nǹkan tí mo sọ síbẹ̀. A ní ìjọba bàbá Tinubu ìradàradà ni, kò lórí kò nídìí. Ṣé ẹ ṣó ẹ pé original human being bàbá Tinubu òun ló wà ń bẹ̀ yẹn? Ṣé ẹ ò dẹ̀ believe wípé Gbàjà àti Mọ̀mọ́rẹ̀mí àwọn náà rúlu Nàìjíríà? Mo ti gbọ́. Federal government to withdraw plans to sell rice at 40,000 naira to Nigerians. Mehe. Ṣebí nínú oṣù yìí náà àbí? Bí towards the ending of July. Lẹ́gbẹ̀ jáde tẹ́ ní 50 kg ìwọ tó bá rí kíní yẹn online. Jọ jẹ́ ká jọ pàdé níbi comment section.
wọ́n ní federal government gbé ó fẹ́ ta 50 kg rice ẹ̀yọ ní 40,000 àbí àgbọ̀ ni ṣé ìwọ náà gbọ́ ṣùgbọ́n ó yẹ ní lẹ́nu o ṣàdédé la tó gbọ́ kí ni déètì níbẹ̀ wọ́n ní federal government withdraw plans to sell rice at 40,000 to Nigerians kí ṣọ́ṣẹ́ṣọ́ irọ́ fún yín ni ààyè mi o. The federal government of Nigeria has withdrawn its plan to sell rice at a subsidized price of 40,000 to civil servants. So ní rice kankan tẹ́ fẹ́ tà fáwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí kó má ṣe protest lè ṣe sọ wípé kí wọ́n lọ ṣe ẹ̀dẹ̀ tí mo wípé ní rice kankan tẹ́ kó síbi kankan tẹ́ fẹ́ tà ìgbà tí protest ti wá lọ ẹ wá ti sáré kó rice ńlẹ̀ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ torí rice pé máa ríra ní 40k ẹ jáde fún protest o bàbá Tinubu ti kó rice ńlẹ̀ ọ̀bọ ẹ jèrè lẹ́yìn ọkọ̀ ẹ fẹ́ la bàbá Tinubu ẹ wà òkè. It disclosed this in a circular dated August 2nd. I talk am and signed by the Director of Human Resources at the Ministry of Special Duty and Intergovernmental Affairs, Aderonke Jayesemi. The reason for the withdrawal was not given and no indication if the scheme was stopped or only suspended. Ìyẹn tẹ́ lọ, ẹ sọ pé ó ti lọ fáfá. Ṣé rí gbogbo nǹkan tí promise kó tó di wípé August 1st tí bàbá Tinubu tán bọ́ síta àtàwọn ọmọ APC tọ́lá wọn máa ṣe ara ẹ̀ ní rẹ́ẹ̀sì ìgbà tí torí wọ́n ní kẹ́ má bọ́ síta ẹ̀yin ní mùmú ẹ pẹ̀lẹ́ Yorùbá ẹ dìdìrín kú ẹni ò ní jẹ́ kẹ́ni ó gọ̀ ọgbọ́n àtowó àti ráìsì àti gbogbo everything tán bọ́ síta tán ní pé ẹ má protest wọ́n máa ṣe fún yín wọ́n ti kó gbogbo ẹ̀ lẹ̀ you are doing well. òun náà sọ ń sìn pé the reason why tẹ́ ṣe withdraw ráìsì tẹ́ ẹ̀ tà mọ́ bóyá wọ́n tiẹ̀ ti stop ẹ̀ finally ni àbí wọ́n suspend ẹ̀ àti ẹ̀gbọ́n kankan. ẹ̀yin ọmọ Yorùbá ẹ pẹ̀lẹ́. I am directed to refer to our internal circular in the Federal Ministry of Special Duties and Intergovernmental Affairs of August 1st, 2024 on the above subject matter and to inform you that the internal circular is hereby withdrawn. Kò sí rice 50 kg for 40,000 naira mọ́ federal government want èèyàn mélòó ló ti ẹ̀ rà ṣé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀gan tẹ́lẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta wọ́n tún ti withdraw ẹ̀. Further details will be communicated in due course. Please bring the content of this internal circular to the attention of staff in your respective departments and units for their information and proper guidance. The circular read, given the strain on the disposable income of many Nigerians, the surge in food prices has worsened the hardship faced by the masses and has recently resulted in the aggression of Nigeria youths to march on the streets against hunger, hardship, and bad governance. No minus Southwest. The subsidized rice initiative was one of the several initiatives by the President Bola Tinubu-led administration planned to ease living conditions for citizens. Ìgbà tẹ́tí wá lọ protest ẹ̀sìn, bàbá ti kó rice wọlé. The Minister of Information and National Orientation, Mohammed Idris, has said, in an earlier memo signed by Jayesimi, the ministry said the federal government's rice subsidy was an effort to alleviate the current food crisis in the country and its effect on the general population. Ẹjọ́ ńgbà tó wá withdraw rice. Ṣé hardship ti tán Nàìjíríà ni? Okay. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ bá mi kọ síbi comment section. Ìjọba bàbá Tinubu ní kò sí hardship mọ́ Nàìjíríà, wọ́n ti kó rice ńlẹ̀. Ó dẹ̀ pé wọ́n wá ń já sí inú yàrá èèyàn kankan nu yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá mi confirm. Ó dẹ̀ pé hardship ti kúrò Nàìjíríà, òun ni wọ́n sọ ńbẹ̀. Government rice subsidy was an effort to alleviate the current food crisis. Kò sí food crisis pé kò sóúnjẹ ibi ń pa yín yẹn. Òun ni bàbá ṣe gbé 40k lé orí 50 kg rice. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti padà wọ́n ní wọ́n tà mọ́ wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní tà náà
wọ́n ti kó wọlé ó dà yìí pé ebi ń pa yín yẹn oúnjẹ ti surplus. I am directed to inform you that 50 kg bag of rice will be sold at subsidized rate of 1,000 naira, 40,000 naira only per bag to interested public servants in Abuja. Hello? Excuse you. Mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa. Ẹni? I am directed to inform you that 50 kg bag of rice will be sold at subsidized rate of 40,000 naira only per bag to interested public servants in Abuja. Oh, kì í ṣe pé gbogbo Nàìjíríà ni, Abuja nìkan ni. Àṣọ. Èmi ò mọ̀, wọ́n ti minus. So Abuja nìkan lẹ ti pèsè pé ẹ máa ta ráìsì fẹ́. Okay. Ó ga o. Wọ́n fẹ́ mi sef. Abuja nìkan. Tó já sí wípé àwọn tó wà l'Abuja nìkan ni wọ́n really care fún. Abalajọ tó ń ṣe care fún every other state. Ọ̀rọ̀ yìí létí kẹ́ o. Tí mo bá wá sọ á dàbí ni wípé èèyàn ń gbógun ti bàbá Tinubu àtijọba wọn. Ìjọ tí ẹ wá ní nǹkan ẹyọ kan tẹ́ lè bá àwọn aráàlú sọ tá a máa bá bẹ́ẹ̀. Ṣé kìí ṣe àfiṣe ni fún yín? Ẹ̀yin èèyàn ẹjọ́ ṣe ṣú ẹ pé bàbá Tinubu ló wà ńbẹ̀. Ọ̀rọ̀ yìí ò make sense mọ́. Ó dẹ̀rẹ̀ ọ̀tá mi wá ṣá. Abuja. Ní ráìsì tí wọ́n ti rà tẹ́ ẹ̀ tí kò síta. Ẹ ti sáré withdraw ẹ̀. So kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ protest tẹ́ mú kinní yẹn kankan. Nítorí kán má bàa ṣe protest ni. Ẹ̀yin Yorùbá ó market. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ lẹ́tí lọ believe nínú ráìsì yẹn o. Wọ́n ti withdraw ráìsì mọ́ yín lọ́wọ́. Àfìgbà tẹ́ ẹ padà láwọ́ yín tẹ́ fomi lò. Ẹ̀rẹ̀ jẹ́ ẹ̀rọmira. Ìyà lórí ìyà. Wọ́n tún ní owó 570 billion naira tí bàbá Tinubu láwọn kó fún gbogbo governor 36 states. Ṣèyí Mákindé tún ní rọ́ ni. Kò sí ìkọ̀ tó kàn wọ́n bẹ́ẹ̀ pé 5 wọ́n kọ́kọ́ gba 5 point something billion. Wọ́n tún gba 822 million. Ẹ̀yin àgbẹ̀nà dẹ̀ kó fún. Tó bá wá rí bákan náà, jọ ń torí Ọlọ́run jẹ́ àpàdé níbi comment section. Kí ni ìwọ náà rí sí? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ state, ẹ̀yin Ògùn, Ọ̀ṣun, Ondo, Èkìtì, Lagos, Kwara, gbogbo yín Kogi, ẹ jọ̀ọ́ ẹ bá mi drop comment yín. Ṣé àwọn àgbẹ̀ tó wà ní gbogbo area yìí ẹ rówó gbà? Gbogbo ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ wà ní gbogbo area tí mo pariwo gbogbo ilẹ̀ Yorùbá, ṣé wọ́n pé owó dọ́wọ́ yín? Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ má expect anything kankan nínú government yìí. Àti governor o, àti senator o, àti minister o, títí dórí local government chairman tó ṣẹ̀ṣẹ̀ ná fún lágbára lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Bẹ̀rẹ̀ látorí bàbá Tinubu. Ìjọba irọ́ ni o. Má expect ire kan tó máa jáde nínú government yìí. Yorùbá ẹ ń sùn tó bá ní bí oúnjẹ ṣe wọ́n burúkú tó bá ní bàbá Tinubu fi oúnjẹ bọ́ yín pa nílẹ̀ Yorùbá ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ torí ẹ ló yà sí ebe rí tẹ̀tìlẹ̀kùn mọ́ rí ẹ fi kọ́kọ́rọ́ pa mọ́. Mo like yín you are doing well. Ṣe bẹ́ẹ̀ ṣe protest now ẹ dẹ̀ ti rí tán ní ṣe yìí pẹ̀lẹ́ Ọlọ́run pé 500 naira kiri ṣe bẹ́ẹ̀ ti gbà ẹ̀yin bàbá olóró. Ẹ máa jẹbọ, ẹ ti di ìran igun tí ń jẹbọ. Níbi tá a wá bàdé èèyàn tó bá róúnjẹ jẹ kọ́ ló ń gbẹ́bọ ní. Ayé gan ò ṣe yẹn. Ayé tó ń ṣèyàn gan ayé ń ṣe. Ayé Nàìjíríà tó bá ṣe ẹ́. O lè rántí ṣẹlòmíì mọ́. Bẹ́ẹ̀ ni tó bá wá rí bẹ́ẹ̀ má gbàgbé láti bá mi drop comment ẹ̀ síbi comment section. Ṣé o bá mi subscribe sórí YouTube channel? Ó yá bá mi subscribe náà. Kí ló ń ṣe ẹgbẹ́ ṣan lẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi fọwọ́ tì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Iná ò ní tán o, yín ayé yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní jóná. Thank you for your love. Thank you for your support always. God bless you all.